bẹ́ẹ̀ ló falẹ̀ ẹ̀kọ́ gíga LAUTECH padà di tìpínlẹ̀ Ọ̀yọ́. Ètò ìlera ńkọ́ àtúnṣe pẹ̀lú gbígbé sóhun èlò fúnlé ìwòsàn alábọ́dé. Ẹ wo laboratory tó wà nílé ìwòsàn ní Ọ̀yọ́. Àwọn ọkọ̀ ambulance gbogbo wọ̀nyí ńkọ́. Ìgbìyànjú Ṣèyí Mákindé lórí kétò ààbò lè mú dán nípínlẹ̀ Ọ̀yọ́ ńkọ́ o. Ó pèsè ọkọ̀ fáwọn agbófinró kí wọ́n máa fi yíde patrol ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Operation Post. Aago méjì ti lù. Èyí ni rédíò Aloore tó kalẹ̀ tí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ GSM nílé iṣẹ́ ètò ìròyìn àṣà ìrìn àjò afẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ sẹkítírìàtì Àgòdì nílẹ̀ Ìbàdàn. Ìròyìn àgbáyé ni a mú wá fún yín. Orúkọ mi ni Olúwaṣèyí Ọ̀dẹ́yẹmí. Ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Gómìnà Mákindé ṣàtẹnumọ́ ṣíṣe òṣèlú alákòónímọ́ra nípínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Mákindé rọ àwọn arìnrìn-àjò ọmọlẹ́yìn Kristi sílẹ̀ mímọ́ Jerusalem láti ṣojú ìpínlẹ̀ Ọ̀yọ́ bó ti tọ́ àti bó ti yẹ. Àwọn ọlọ́kadà tó lé ní 5,000 níye ni wọ́n ti fi orúkọ wọn sílẹ̀ báyìí lójúnà mímú ètò ààbò le dẹ̀ndẹ̀n nípínlẹ̀ Ọ̀yọ́. Nílé òkèrè, ilẹ̀ Sri Lanka kéde ìlú òfararọ látàrí bí ààrẹ ilẹ̀ náà ṣe sálọ sílẹ̀ Maldives. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti ṣe lálàyé pé ìdàgbàsókè tó ń wáyé lákòókò ìṣèjọba rẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ kò sẹ́yìn ìgbọ́ra-ẹniyé lẹ́ka òṣèlú àti láàrin gbogbo àwọn ìjọ ẹlẹ́sìn nípasẹ̀ àwọn ènìyàn ìpínlẹ̀ yìí. Gómìnà Mákindé ṣàlàyé ọ̀rọ̀ náà látàrí awuyewuye tó gbòde kan pé ó ṣeéṣe kí wàhálà bẹ́ sílẹ̀ láàrin àwọn onírúurú ẹgbẹ́ òṣèlú tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ lákòókò tí ìrun kíkí bá ń wáyé ní yídì Àgòdì lásìkò ọdún iléyá eléyìí tó wáyé lọ́jọ́ àbámẹ́ta tó kọjá. Nígbà tí gómìnà ń sọ̀rọ̀ lákòókò tó ń gbàlejò àwọn aṣojú ìjọba tí wọ́n lọ kírun ọdún iléyá ní yídì Àgòdì, onímọ̀-ẹ̀rọ Mákindé ṣàlàyé síwájú pé ìpínlẹ̀ Ọ̀yọ́ tuntun jẹ́ ọ̀kan tó fi ààyè gba ìfẹ́ àti ìkónimọ́ra láàrin àwọn ènìyàn láìwo ti ẹ̀sìn tàbí ìgbàgbọ́ olúkálùkù wọn, èyí tí ó mú kí ìyàtọ̀ wà láàrin ìṣèjọba tàtẹ̀yìnwá pẹ̀lú èyí tó wà lóde nípínlẹ̀ Ọ̀yọ́. Lára àwọn aṣojú ìjọba tí wọ́n kírun ọdún iléyá ní yídì Àgòdì nílùú Ìbàdàn láti rí kọmíṣánná fún ọ̀rọ̀ agbára àti àlùmọ́nì inú ilẹ̀ Ṣeun Àṣàmú, akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀yọ́ Akeem Ọlátúnjí, olùrànlọ́wọ́ pàtàkì sí gómìnà lórí ìrìnàjò afẹ́ Ọ̀nàrẹ́bù Adémọ́lá Ìgè àti àwọn mìíràn. Àwọn adarí nínú ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n wà nílé gómìnà Mákindé láti dáwọ́ ìdùnnú pẹ̀lú rẹ̀ fún ayẹyẹ ọdún iléyá láti rí igbákejì alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú PDP lẹ́kùn gúúsù ilẹ̀ wa ambassador Taofeek Arapaja àti olùdámọ̀ràn pàtàkì sí gómìnà lórí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ comrade Báyọ̀ Títílọlá Sódò. Bákan náà, gómìnà Ṣèyí Mákindé ti rọ àwọn ọmọ lẹ́yìn Kristi tí wọ́n ń gbèrò láti rìnrìn àjò lọ sílẹ̀ mímọ́ Jerusalem láti yàgò fún ohun ìdíwọ́ kí wọ́n sì rí dájú pé wọ́n sojú ìpínlẹ̀ yìí àti orílẹ̀-èdè Nàìjíríà bó ti tọ́ àti bó ti yẹ. Gómìnà Mákindé, ẹni tí ẹni ọ̀wọ̀ Ìdòwú Ògèdèǹgbé sojú fún, ni ó pàrọwà náà lákòókò tí wọ́n ń bá àwọn ọmọlẹ́yìn Kristi ọ̀hún sọ̀rọ̀ lánàá níbùdó àjọ tó rí sí arìnrìn-àjò àwọn ọmọlẹ́yìn Kristi nípínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà, ẹni tí ó dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run fún àlàáfíà tó ń ti gbọ́ra ẹniyé láàrin àwọn ìjọ ẹlẹ́sìn tó wà nípínlẹ̀ yìí, ó rọ àwọn arìnrìn-àjò náà láti gbàdúrà fún ìfẹsẹ̀múlẹ̀ àlàáfíà bí àwọn ènìyàn yóò ṣe máa dìbò yan àwọn adarí nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2023. A ó ṣe ìrántí pé ó yẹ kí ìrìn àjò sílẹ̀ mímọ́ Jerusalem ti wáyé ní ọdún 2021, ṣùgbọ́n tí àjàkálẹ̀ àrùn kòrónà tó bẹ́ sílẹ̀ ṣe ìdíwọ́ fún ètò náà. Wàyí o, ó lé ní 5,000 àwọn tí wọ́n ń fi ọ̀kadà gúngùn ṣiṣẹ́ ṣe
tí wọ́n ti fi orúkọ wọn sílẹ̀ níbi ètò ìforúkọsílẹ̀ wọn tó ń lọ lọ́wọ́ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ló gùn lé fífi orúkọ àti gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú àwọn tó ń fi ọ̀kadà ṣiṣẹ́ àti àwọn tó ní gangan ní pàtó sílẹ̀. Amúgbálẹ́gbẹ̀ẹ́ sí gómìnà Mákindé lórí ìṣàkóso ẹni ọ̀wọ̀ Ìdòwú Ògèdèǹgbé ló ṣàlàyé èyí níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó wáyé níléeṣẹ́ ẹgbẹ́ akọ̀ròyìn correspondent ní agbègbè Mọ́kọ́lá nílùú Ìbàdàn. Ẹni ọ̀wọ̀ Ògèdèǹgbé sọ di mímọ̀ pé àwọn ọlọ́kadà tó lé ní 5,000 níye ni wọ́n ti fi orúkọ wọn sílẹ̀ báyìí tí ètò náà sì ń lọ lọ́wọ́ pẹ̀lú àlàyé pé àjọ OITMA yóò máa fi kélé òfin gbé àwọn tí wọ́n bá kọ̀ jálẹ̀ láti forúkọ wọn sílẹ̀ tí eléyìí yóò fún ìjọba ní àǹfààní láti fòpin sí ìwà kò tọ́ láàrin àwọn tó ń fi ọ̀kadà gúgùn ṣiṣẹ́ ṣe nípínlẹ̀ Ọ̀yọ́. Nílẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Sri Lanka ti kéde ìlú kò fararọ látàrí bí ogunlọ́gọ̀ àwọn ènìyàn ṣe kórajọ sí ọ́fíìsì olóòtú ìjọba ilẹ̀ náà ní bí ààrẹ ilẹ̀ ọ̀hún ṣe sá lọ sí ìlú Maldives látàrí bí ìwọ́de ṣe gbòde kan ní títako ètò ọrọ̀ ajé tí kò fararọ nílùú Sri Lanka. Ààrẹ Gotabaya Rajapaksa ṣe ìlérí lópin ọ̀sẹ̀ láti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ ní ọjọ́rú àná, èyí tí yóò fi àyè sílẹ̀ fún ìsípòrọ́pò alálàáfíà lẹ́ka ìṣèjọba ilẹ̀ náà lẹ́yìn ìgbà tí ààrẹ ọ̀hún ti sá kúrò nílégbé ìjọba nílùú Colombo kí ó tó di pé àwọn ogunlọ́gọ̀ aṣèwọ́de kò ní papámọ́ra. Ìròyìn àgbáyé ti sáì kò ní jù báyìí lọ. Ṣáájú ẹ gbọ́ kókó ìròyìn náà lẹ́ẹ̀kan sí i kí n tó máa lọ. Gómìnà Mákindé ṣàtẹnumọ́ ṣíṣe òṣèlú alákòónímọ́ra nípínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Mákindé rọ àwọn arìnrìn-àjò ọmọlẹ́yìn Kristi sílẹ̀ mímọ́ Jerusalem láti ṣojú ìpínlẹ̀ Ọ̀yọ́ bó ti tọ́ àti bó ti yẹ. Àwọn ọlọ́kadà tó lé ní 5,000 níye ni wọ́n ti fi orúkọ wọn sílẹ̀ báyìí lójúnà mímú ètò ààbò lè dandan nípínlẹ̀ Ọ̀yọ́. Nílẹ̀ òkèèrè, ilẹ̀ Sri Lanka kéde ìlú òfararọ látàrí bí ààrẹ ilẹ̀ náà ṣe sá lọ sílẹ̀ Maldives. Báyìí ni a mú ìròyìn àgbáyé tọ̀sán yìí wá sópin. Orúkọ tèmi ni Olúwaṣèyí Ọ̀dẹ́yẹmí. Títí ọ̀la tẹ́ máa pàdé wa. Ẹ ṣeun tẹ́ǹtẹ́ ti gbọ́ wa. Ìyá ọmọlúàbí ni kó ṣèlérí kó sì mú lérí rẹ̀ ṣe lásìkò polongo òdìbò ni gómìnà Ṣèyí Mákindé ti sọ pé ìṣèjọba òun kò ní ṣàdédé lé ẹnikẹ́ni níbi tí wọ́n ti ń jẹ tí wọ́n ti ń mu láì ṣe pé òun pèsè ibòmíì fún wọn. Láti má déhùn yìí ṣẹ, ìgbìmọ̀ amúṣẹ́yá ti ń rí sí ìtọ́jú àwọn oníbàárà nílùú Ìbàdàn ti kó gbogbo àwọn oníbàárà tó wà ní Sábó lọ sí agbègbè kan ní Akínyẹlé, bẹ́ẹ̀ ni wọ́n ó sì ṣe káàkiri gbogbo ìlú Ìbàdàn. Ètò ààbò ẹ̀mí òun ìgbé ayé ìrọ̀rùn níjọba ti pèsè fún àwọn oníbàárà yìí níbẹ̀. Èyí ni ó wá gbòdẹ́kun fáwọn amòòkùnṣìkà tí wọ́n ń ṣe bí oníbàárà láti ṣiṣẹ́ ẹbí wọn. Ìjọba wa ń rọ gbogbo ẹ̀yin onínúdúndùn ọlọ́rẹ tí mọ́ ń tọ́jú àwọn oníbàárà yìí pé kẹ́ ẹ máa lọ bá wọn lákínyẹlé láti ṣe ọrẹ yín. Ààbò tó péye ti wà fún ẹ̀yin àtàwọn tẹ́ ẹ fẹ́ ta lọ́rẹ níbẹ̀. Ìgbìmọ̀ amúṣẹ́yá tó ń rí sí ọ̀rọ̀ àwọn oníbàárà nípìnlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde. Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó iṣẹ́ Olúwa jù tàbá lọ. Lọ́lọ́run ọba fi gbé àga. Lọ́lọ́run ọba fi gbé àga ò lẹ́bí ń bínú lẹ́bí ń pẹ̀gàn o. Ọlọ́run jẹ̀dá lọ. Tá a bá rẹ̀ ni tá a kórìíra. Tá a wá fẹjọ́ ẹ̀sùn Ọlọ́run wípé kó má dépò. Tọ́lọ́run wá gbérú ẹni bẹ́ẹ̀ dépò tán. Èèyàn gbà fọlọ́ ni o. Kí ló dé ẹni tó ń ṣiṣẹ́ ọ̀tá ọ̀lẹ? Abiyamọ ọ̀tá àgàn. Wọ́n ní pàkúté ọ̀tá ẹni ègbódù ọ̀yà. Ká mẹ́yìn lọ́wọ́lọ́wọ́ ọ̀tún mẹ́yìn lọ́wọ́lọ́wọ́ òsì. Ká fẹ́yìn ní délùú sẹ́yìn ẹni tí ò ní yin ni ò ní yin ni. Ẹ pé gómìnà Ṣèyí Mákindé ò ṣe nǹkan kan kò ṣe nǹkan kan. Pẹ̀lú àfojúsùn òpó mẹ́rẹ̀ ẹni tó gbé lọ́wọ́ tọ́lọ́ ń sìn fún un ṣe lọ. Akitiyan Ṣèyí Mákindé lójú ọ̀nà ètò ẹ̀kọ́. Ó ṣe káńsù 2,000 tó bí ń san lórí ọmọ kọ̀ọ̀kan.
kọ̀ọ̀kan ó ṣe ẹ̀kọ́ dọ̀fẹ́ ó pínwé ó tún yàrá ìkàwé ṣe bẹ́ẹ̀ ló falẹ̀ ẹ̀kọ́ gíga LAUTECH padà di tìpínlẹ̀ Ọ̀yọ́ ètò ìlera ńkọ́ àtúnṣe pẹ̀lú gbégbèsè ohun èlò fúnlé ìwòsàn alábọ́dé ẹ wo laboratory tó wà nílé ìwòsàn ní Ọ̀yọ́ àwọn ọkọ̀ ambulance gbogbo wọ̀nyí ńkọ́ ìgbìyànjú Ṣèyí Mákindé lórí ìkétò ààbò lè mú dẹ́yìn nípínlẹ̀ Ọ̀yọ́ ńkọ́ ó pèsè ọkọ̀ fáwọn agbófinró kí wọ́n máa fi yíde patrol ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́ operation boss tó kó fún wọn láyé tẹ̀ ìwéré ilé àtàgọ́ ààrẹ CCTV camera lójú pópó l'Íbàdàn commissioning of mobile squadron units lágọ̀ọ́ ààrẹ tó wá dà bẹ́ẹ̀ kẹ́ ẹ máa gbéṣẹ́ yóò ṣe nǹkan kan nípínlẹ̀ Ọ̀yọ́ wa ìtẹ́tọ̀ ọ̀gbìn ìrànwọ́ ìjọba gbà ó ṣàgbékalẹ̀ farm estate lákòfò èrú àti awẹ́ lábẹ́ òsádà ó tún fẹ́ gbẹ̀rún lọ́nà ogún àgbẹ̀ léso kí wọ́n gbìn lóko wọn ó mójútó ìdókòwò tó lè máa pawó wọlé fún wa nípínlẹ̀ Ọ̀yọ́ asphalt àti quarry plant níjàyè gbogbo ẹni tó ń ṣe sí ọ̀fọ̀ ilẹ̀ rẹ̀ báyìí nípínlẹ̀ Ọ̀yọ́ ní kíákíá ìrọ̀rùn ló ń bá dé o ẹgbẹ̀gbẹ̀lẹ́gbẹ̀ owó tó gbé kalẹ̀ fún dènà COVID-19 nípínlẹ̀ Ọ̀yọ́ bó ṣe ń fani ló ń ṣọ̀nà ló ń ṣomi owó oṣù àwọn òṣìṣẹ́ yàmọ́ bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ń gbẹ̀tọ́ wọn déédéé a ní ẹ̀rìn gbòòrò wò kẹ́ẹ̀rí iṣẹ́ tí Ṣèyí Mákindé ń ṣe ẹlẹ́ẹ̀ráyè ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Ọ̀yọ́ ṣé wàá rí báyìí pọ́lọ́wọ́ kan tẹ̀nu ẹ kí sáwọn tẹ̀m̀bẹ̀lẹ̀kọ ẹ̀dá tí wọn kì í ráṣẹ yọrí ẹlòmíì ẹ jẹ́ gbárùkù tí ẹnjìnìà Ṣèyí Mákindé kó kẹsẹ̀ járí lójú pọ̀nà àfojúsùn mẹ́rẹ̀ẹ̀rin tó gbé lọ́wọ́ yìí ẹ̀yin ará bí ẹ fọ̀ tẹ́lẹ̀. ẹ ò gbọ́dọ̀ o fàjà mi àgbẹ̀ màálù. ìkéde ìwá láti iléeṣẹ́ ìròyìn àṣà àtìrìnàjò afẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos. SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos. Good afternoon. You're welcome to the World News on Aloore Radio, transmitting from the GSM Studio, Ministry of Information, Culture and Tourism, Agodi Secretariat, Ibadan, Oyo State, Nigeria. We want to thank you, all our listeners, listening us from here in Nigeria and across the globe. You know, you can still continue to join us on our Facebook, on our YouTube, on the website, all at Aloore Radio. You're welcome to the World News. My name is Aboyede Ojo. First, the highlights. Governor Makinde reiterates political tolerance in Oyo State. Also, the Makinde urges Christian pilgrims to conduct themselves as worthy ambassadors of Oyo State in Jerusalem. Also, in Oyo State, insecurity, over 5,000 motorcyclists register in Oyo State. And on the foreign scene, Sri Lanka declares state of emergency as president flees to Maldives. And here is the full details of the stories. Oyo State Governor Engineer Ṣèyí Mákindé has said the state now thrive better under his watch, going by the level of its political and religious tolerance among the people. Makinde gave the hint while reacting to speculations that there would be political clash among party supporters at the Agodi Eid prayer ground in Ibadan. Speaking while receiving the state delegation to the Eid, the governor said the new Oyo State is one that allows for tolerance and love among the people, irrespective of their religion, faith, and background, saying the development is a direct change from what it used to be before his administration came on board. Members of the government delegation to the Eid ground are the Commissioner for Energy and Mineral Resources, Seun Ashamu, Publicity Secretary Oyo PDP, Akeem Olatunji, Special Advisor to the Governor on Tourism, Honorable Ademola Ige, among others. Other leaders who were at the residence of the state's governor to felicitate with him include the Deputy National Chairman of the PDP South, Ambassador Taufik Arakwaja, and Special Advisor to the Governor on Labour Matters, Comrade Bayo Titilola Sodo. Meanwhile, Oyo State Governor Engineer Ṣèyí Mákindé has urged all Christians embarking on holy pilgrimage to Jerusalem to avoid all distractions and conduct themselves as worthy ambassadors of the state and indeed Nigeria.
Makinde, who was represented by his executive assistant and administration and general services, Reverend Idowu Ogedengbe, gave the admonition in an address to Christians on Tuesday at the premises of Oyo State Pilgrims Welfare Board Christian Wing. Governor Makinde, who expressed gratitude to God for the relative peace and religious harmony that has been experienced, urged the pilgrims to pray for sustainable peace as residents will elect various leaders in the 2023 general election. You'll recall that journey ought to have taken place since year 2021, but due to the COVID-19 pandemic, it had to be delayed till now. Also still in Oyo State, over 5,000 commercial motorcyclists have been captured in an ongoing registration of the operators by the Oyo State government. The state has begun the registration to include biometric data capturing for all operators and their owners in the state. The executive assistant to Governor Seyi Makinde on Administration and General Services, Reverend Idowu Ogedengbe, made the disclosure when he featured on an interview with the journalist. He said more than 5,000 among the operators have been captured into the database of the state and the registration is still ongoing. Ogedengbe warned that any commercial motorcycle rider that failed to register would face the wrath of the law as the Oyo State Road Transport Management Authority, OITMAN, has been directed to apprehend those that have refused to register. He added that the first thing every commercial motorcyclist must do before starting operation in the state is to get registered. The registration, according to him, would assist the government to track down those that may be using the means of transportation to commit criminal offenses. And on the foreign scene, Sri Lanka declared a state of emergency as thousands of people mobbed the Prime Minister's office after the country's president flew to Maldives following months of widespread protests against an economic crisis. President Gotabaya Rajapaksa had promised at the weekend to resign on Wednesday and clear the way for a peaceful transition of power after fleeing his official residence in Colombo just before tens of thousands of protesters overran it. As president, Rajapaksa enjoys immunity from arrest and he is believed to have wanted to go abroad before stepping down to avoid the possibility of being detained. And before I end the world news at the hour, let me give you back the news highlights again. Governor Makinde reiterates political tolerance in Oyo State. Also, Oyo State Governor Makinde urges Christian pilgrims to conduct themselves as worthy ambassadors of Oyo State in Jerusalem. Also in Oyo State, and concerning insecurity, over 5,000 motorcyclists registered in Oyo State. And on the foreign scene, Sri Lanka declares state of emergency as president flees to Maldives. And that ends the world news at the hour. The news was packaged by Deji Olawe, and my name is Abueli Ojo. Thank you for listening to Aloore Radio.